King of glory, O Lord, mighty God, Father, El Shaddai, I am that I am, I am that I am. King of glory, Hallelujah. mighty God, El Shaddai, I am that I am. He has done so much for me. Oh yes, Lord, He has taken away my sorrow. thank you. Oh, glory, hallelujah. He is coming to take me home. Hallelujah. He has done so much for me. Hallelujah. He has taken away my sorrows. Oh, glory, hallelujah. He's coming to take me home. Jesus is Alpha, Alpha and Omega. Jesus is Alpha, Alpha and Omega. Oh, I praise His holy Alpha, Alpha and Omega. So I praise His holy Alpha, Alpha and Omega. Jesus, Jesus, Jesus is Alpha, Alpha and Omega. Jesus, Jesus is Alpha, Alpha and Omega. Oh, I praise His holy Alpha, Alpha and Omega. So I praise His holy Alpha, Alpha and Omega. A dúpẹ́ fún Ọlọ́run ní àṣálẹ́ yìí. We thank God for tonight. A lè dúpẹ́ fún Ọlọ́run fún àkókò yìí. We thank God for this moment. A dúpẹ́ fún tọ́lọ́run ṣe nínú ayé àwọn ọmọ rẹ̀ ní àkókò yìí. And also we thank God for what He's doing in the life of His Pàápàá children. jùlọ lórí coronavirus tó ń lọ káàkiri gbogbo tó wà káàkiri gbogbo àgbáyé. Especially the coronavirus moving around the world. Ọlọ́run sì ń jẹ́ Ọlọ́run. He still be God. Gbogbo ògo àtọ́lá dá padà fún orúkọ rẹ̀. We will return all glory and honor back to His Torí name. pé òun ni Ọlọ́run. Because He is our God. Ọlọ́run ló máa jẹ́. He will continue to be Torí pé kò God. kì í ṣe ènìyàn. But He's never a man. Ní àṣálẹ́ Tonight, à ń tẹ̀síwájú we proceed nípa àkọ́lé wa tá a ṣe ń bá lọ. concerning our title, Ibùgbé ìkà. The Inhabitant of the Wicked One. Apá kẹta la fẹ́ bẹ̀rẹ̀ ní òru òní. We want to start a part 3 tonight. Àṣálẹ́ tó jẹ́ àṣálẹ́ agbára. Tonight is another night of power. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Iṣẹ́ àmàṣẹ́ ìyanu dájú nínú ìdílé rẹ lóru òní. the signs and wonder is sure in your family tonight. Ó ní iṣẹ́ àmì àṣẹ ìyanu dájú nínú ìdílé rẹ lóru òní. I say signs and wonder is sure in your family tonight. Ní apá kínní, In part 1, a sọ̀rọ̀ lórí bí a ṣe lè múra ní àkókò tí a wà. that in part 1, we say something that how someone can prepare at this moment. Ní àkókò tí a wà yìí bí a ṣe lè gbégbé ayé wa. That in this time era we are, how we can live our lives. Bí a ṣe lè jẹ́ alágbára nínú Olúwa àti alágbára nínú ipá How rẹ̀. we can be strong in the Lord and the full mind. Ní apá kejì, a tún sọ̀rọ̀ lórí nínú ìwé ìfihàn ìkejìlá ẹsẹ̀ kejìlá. In the part 2, we talk about in the book of Revelation 12:12. A sọ fún wa pé bí Ọlọ́run ṣe gégùn fún ayé yìí. And we also told her how God caused this earth. A sọ fún wa nípa ọ̀wọ́n ibi tó ń lọ lórí ilé ayé yìí. And we talk about the evil going on the world right now. Gbọ́ Listening, ẹ̀yin ọmọ Ọlọ́run ní òru òní. children of God tonight, Mo sọ fún wa tẹ́lẹ̀ rí pé ní apá kejì pé ayé yìí Ọlọ́run ti kára rẹ̀ fúnra rẹ̀ ó ti yí padà. that I told you earlier that this world, that God have changed it by Himself Nítorí ẹ̀ṣẹ̀ tí àwọn ọmọ rẹ̀ ń dá. because of the sin that we children are Má committing. gbàgbé o Don't pé forget. Ọlọ́run ò ní gbàgbọ́ lórí ìjọmọ́. But don't forget that God does not believe in church again. Àánú Ọlọ́run la nílò sí láàrin èmi àti Ọlọ́run òun ló wá kù báyìí. What remains is you and I, you, me and God now. Ìgbé ayé ọ̀tun la tún gbé ní àkókò tí a wà yìí. That we are living a new life now. Bá ń ṣíwèé Jòhánù Open the book of John 16 verse 33. 16:33. Ká gbọ́n tí Olúwa tó ní fún wa ní òru òní. And listen to what God has for us tonight. John 16 verse 33. John 16 verse Kí ló Olúwa 33. sọ? Nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀. Jésù Kristi sọ fún wa wípé nǹkan wọ̀nyí mo ti sọ fún yín tẹ́lẹ̀ rí. Jesus is telling us that these things I have spoken unto you
kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. kí ẹ̀yin kí ó lè lálàáfíà nínú Jésù. that in me you might have peace, which is Christ Jesus. Nínú ayé, Nínú ayé yìí, In this world, ẹ̀yin ó ní ìpọ́njú. Jésù Kristi sọ fún wa pé nínú ayé wàhálà máa wà, ìpọ́njú máa wà, ìdààmú máa wà. Jesus told us that in the world that you will have tribulation, trials, and troubles. Ṣùgbọ́n But ẹ tújú ká. Ṣùgbọ́n ẹ tújú ká. be of good cheer. Mo ti ṣẹ́gun ayé. Mo ti ṣẹ́gun ayé. I have overcome the world. Ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run. Listen to the children of God. Jésù Kristi ló ń bá wa sọ̀rọ̀ pé ilé ayé yìí ohun tí a máa là kọjá. It is Jesus talking to us that this is what we pass through in Nígbà tí Jésù this Kristi world. wà láyé, When he was alive there, onírúurú wàhálà àti ìdààmú ló là kọjá. that he passed through a lot of trials and tribulation Nípa àwọn Sadusí àti Farisí. through the Sadducees and the Bíbélì Pharisees. tí wàá sọ fún wa pàápàá jùlọ pé ó jìyà ní ọ̀pọ̀lọpọ̀. And even Bible told us and point to us that he suffered a lot. Pàápàá jùlọ ẹni tó jẹ́ ọmọ ẹ̀yìn ẹ̀ gangan, tó jẹ́ oríkòsùn gangan, tó jẹ́ ọmọ ẹ̀gbẹ́ ẹ̀. Especially one of his disciples that were so close together. Tí a ń porúkọ ẹ̀ ní Judas Iscariot, Called being Judas the Carrot, ó tà fún àwọn ọ̀tá. that he sold him to the enemy. Nítorí ìdí ẹ̀ ní ayé ta wà yìí, Because of this reason, lákòókò ta wà yìí mò ń sọ o, because of this, in this time that we are, lákòókò coronavirus yìí, in time of coronavirus, Ọlọ́run God, ó ń fẹ́ kí èmi àti ẹ̀ka súnmọ́ òun. he wants you and I to get closer Ká máa to him. nígbàgbọ́ lórí èèyàn kankan mọ́. That we should not believe in any man. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákòókò yìí. We thank God for this moment. Bí gbogbo nǹkan tí ẹ ṣe dojúrú yìí, ó tiẹ̀ dá. That the way things were turned upside A lè down. mú kí àwa ta pera wa ní ọmọ Ọlọ́run àti àwọn ènìyàn lè padà sọ́dọ̀ Ọlọ́run. So that it will make us, we that call ourselves children of God and people, Má gbàgbé go back to God. Ọlọ́run nígbàgbọ́ nínú ìjọ mọ́, kò nígbàgbọ́ nínú ìránṣẹ́ Ọlọ́run mọ́, kò nígbàgbọ́ lórí ẹnikẹ́ni mọ́. Nǹkan tó kù ní sìn pé láàrin èmi àti Ọlọ́run. But don't forget that God does not believe in church, man of God, or anything. All he wants that you and I should move closer to him. Kò ní nítorí ìdí èlé màtí nílò láti padà sọ́dọ̀ Ọlọ́run báyìí. Because of this reason, you and I to go A back ní to God. kọ́kọ́ tá a máa ṣe ju ká padà sọ́dọ̀ Ọlọ́run. We don't have any other thing than to go back to God. Bíbélì pé ká padà sọ́dọ̀ òun. That he said that we should go back, come back to God. Ohun tí ìwé mímọ́ sọ fún wa nìyẹn. That's what the Holy Books told us. Nípa bẹ́ẹ̀, By so doing, kò sí nǹkan tá a tún lè ṣe àwọn ọmọ Ọlọ́run. there's nothing else that we can do with children of Ká God. padà sọ́dọ̀ ẹni tó dáyà tí ọ. That we should go back to the one that creates heaven and Jọ̀ọ́ wà earth. nínú ẹ̀mí kó kọrin pẹ̀lú mi. Please be in the spirit and sing this song with me. Báwo ni wó ṣe làájá? Jésù ọba iye. Báwo ni wó ṣe làájá? Bàbá ràn mí lọ́wọ́. Òkun ní ilé ayé. Kò sẹ́dá tó lè wẹ̀ ẹja. Nípòrè ọ̀fẹ́ Jésù ni mo lè fi yege. Báwo ni wó ṣe làájá? Bàbá tọ́ mi sọ́nà. Amen. Amen. Orin yìí ṣe pàtàkì ká kọ lákòókò yìí. This song is very important at this moment. Let Pé us sing it. Olúwa kó dìde kó ṣàánú. That, oh God, arise and Pé have báwo mercy. la ṣe lè làájá? How can we scale through? Pé Jésù ọba ìyè. Jesus, the living one. Pé báwo la ṣe lè làájá? How can we scale through? Ọba King. wa ràn wá lọ́wọ́. King of Kings, come and help us. Màá tún kọrin ẹlẹ́ẹ̀kan sí I fún will wa. sing the song one more time. Báwo ni wó ṣe làájá? I cannot scale through. Jésù ọba ìyè. Jesus, the living one. Báwo ni wó ṣe làájá? I cannot scale through. Bàbá ràn mí lọ́wọ́. Father, come and help me. Òkun ní ilé ayé. This life is a sea. Kò sẹ́dá tó lè wẹ̀ ẹja. No one can swim it Nítorí over. ọ̀fẹ́ Jésù By the grace of ni Jesus, mo lè fi yege. that will make me to excel. Báwo ni wó ṣe I làájá? cannot scale through. Bàbá tọ́ mi sọ́nà. Father, show me the way. Sọ fún Ọlọ́run. Tell the Lord, Olúwa wá tọ́ mi sọ́nà. oh Lord, show me the way. Báwo ni wó ṣe làájá? I cannot scale through. Ní àkókò tí gbogbo nǹkan ti dojúrú yìí. And these are things that have been Tí scattered up Ọlọ́run and ti down. yí orílẹ̀-èdè ayé yìí padà. That God has changed this world. Báwo ni wó ṣe làájá? I cannot scale through. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Begin to tell God now. Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Begin to talk to God now. Olúwa jọ̀ọ́ jẹ́ n rí àánú rẹ gbà. Oh Lord, let me receive your mercy. Báwo ni màá Ràn ṣe mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Help me, help Báwo me. ṣe làájá? I cannot scale through. Òkun nílé ayé. This life is an ocean. Kò sẹ́dá tó lè wẹ̀ No ẹja. one can swim it. Nípa rí ọ̀fẹ́ rẹ. By your grace,
grace. wá ṣàánú mi. Have mercy on me. Jẹ́ ẹ̀rí àánú rẹ̀ gbà. Let me receive your mercy. Olúwa jọ̀ọ́ ṣàánú mi. Oh Lord, have mercy on me. Àánú tó ṣògo lórí ìdájọ́. The mercy that overthrow judgment. Dìde lórí ayé mi, dìde lórí ìdílé Have rẹ̀. mercy for my life and my family. Dìde lórí ìdílé gbogbo àgbáyé. Have mercy for the whole world. Ṣàánú wa. Have mercy on us. Thank you, Father. In Jesus' name we pray. In Jesus' name we pray. Ẹgbẹ́ àdìfúnṣẹ́ ìyanu mi ní òru. Now prepare for another signs and wonder tonight. Àgbàgbé o. Don't forget. Wọn kì í gbàdúrà lórí ìjókòó. You don't pray this prayer while you are sitting Dídé down. kò sì rí ìgbàlà Olúwa. Rise and stand and see the salvation of Àgbàgbé o. God. Don't forget. Àdúrà wàá gbà, wàá pause, wàá gbà, wàá pause. This prayer point, you pray, you pause, you pray, you pause. Pé gbogbo fámìlì ẹ báyìí, àdúrà fẹ́ bẹ̀rẹ̀. Now get out your family prayer. I want to start now. Jọ̀wọ́ òru ẹ̀ ní òun ṣe òru eré o. Please, tonight is not a night that you'll be Wàá playing ní láti with. múra ẹ dáadáa. You need to be serious with it. Kọrin pẹ̀lú mi nínú ẹ̀mí. Sing this song with me in spirit. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Ah, Èmi kò lè ṣe Ọwọ́ ẹ̀dá. kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìwọ ńkọ́ o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Alágbára. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá wa. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Ìyìn Olúwa, ìwà òkè. ìwọ òkè. Ìyìn Olúwa, ìwà òkè. Oh, yes. Èmi alààyè, mo yìn Olúwa ju òkè lọ. Ìyìn Olúwa. Ní Olúwa, ìwọ òkè. Ìwà òkè. Ní Olúwa, Ìyìn Olúwa. ìwọ òkè. Bàbá. Èmi alààyè, mo yìn Olúwa ju òkè lọ. Ó yá, èmi alààyè, mo yìn Olúwa ju òkè lọ. Olúwa. Èmi alààyè, mo yìn Olúwa ju òkè lọ. Ó yá, èmi ènìyàn, mo yìn Olúwa ju òkè lọ. Ìyìn Olúwa. Èmi ènìyàn, mo yìn Olúwa ju òkè lọ. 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 Gbé ọwọ́ ọ̀tún rẹ sókè báyìí ní kíákíá. Raise up your right hand right now. Wàá pe iná Ọlọ́run lẹ́ẹ̀méje nítorí àkókò wa. Call the fire of God. Cause our time. 1, 2, go. Iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Dáná sun gbogbo agbára tó wà ní òkè. Burn every power in that Gbogbo place. àwọn ẹ̀mí tá à ń pè ní balógun Páṣíà. Every spirit of Prince of Persia. Gbéná kò wọ́n kó dáná sun wọ́n lóru òní. Now wage war against them with fire and burn them to us. Àdúrà dà. Pray. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀yin ẹ̀mí àti agbára tó ń bẹ lókè. Gbogbo ẹ̀yin balógun Páṣíà tó ń bẹ lórí fún láìsí àjálù. Ó yẹ ẹ lọ náà sọ̀rọ̀ kẹjọ́ lọ́dẹ. Ẹ lọ náà sọ̀rọ̀ kẹjọ́ In lọ́dẹ. Jesus' name alone. Gbogbo ọmọ ẹ̀mí àtàgbà tó wà láìka àtàgbègbè tó fẹ́ dí mi lọ́wọ́ lóru òní. Every spirit and power in my environment, my vicinity that want to hinder me tonight. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Who are you? Lánàá. Catch fire. Àdúrà. Pray. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, gbogbo ẹ̀mí àti agbára láìka àti ẹ̀sùn tó fẹ́ dí mi lọ́wọ́ lóru òní. Mo dáná sí lórúkọ Jésù. Ẹ lọ náà sọ̀rọ̀ kẹjọ́ lọ́dẹ ewu lórúkọ Jésù. Ẹ lọ náà sọ̀rọ̀ kẹjọ́ lọ́dẹ ewu. In Wàá Jesus' ní name Olúwa alone. lóru òní sọ ayé mi di iná. Say, oh Lord, tonight, turn my life to a flame of fire. Nítorí ìjà mi tí mo fẹ́ jà yìí. Because of this spiritual Ẹ sọ ayé mi di iná. turn my life to fire. Àdúrà dà. Ẹ̀mí mímọ́, lóru èdè olúwa sọ ayé mi di iná. Nítorí ìjà mi tí mo fẹ́ jà lóru. Ẹ sọ ayé mi di iná. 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 In Jesus' name Wàá alone. ní Olúwa nínú pele àdúrà yìí.
That, oh Lord, inside this prayer jẹ́ kí n segment, rí àánú gbà. let me receive your mercy. Sọ́dàdúrà lórúkọ ní Jésù. orúkọ Jésù ẹ̀mí mímọ́ o olúwa nínú ìpele àdúrà olúwa jẹ́ kí n rí àánú gbà olúwa jẹ́ n rí àánú gbà olúwa jẹ́ n rí àánú gbà olúwa jẹ́ n rí àánú gbà Let me sing olúwa jẹ́ n rí àánú gbà. in Jesus' name, Aaron. Amen. Jọ̀ọ́ má gbàgbé o. Please don't forget. Dárúkọ àwọn ìdílé ẹ gbàdúrà ìbá ṣe ń lọ. Now, make sure your name of your family members. Prayer. Ọ̀hún rárá. Shout from the bottom of your heart. Wàá ní gbogbo pósí coronavirus. Every casket of Ṣé òkú coronavirus ti kàn fún àwọn ènìyàn ní àkókò yìí? that darkness are constructed for people at Èmi this àti time. ìdílé mi, Me and my family, a kọ̀ láti wọnú ẹ̀. we reject to enter the end. Lánàá kí o lánàá padà. Cash and backfire. Àdúrà. Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo pósí coronavirus tí òkùnkùn ti kàn fún àwọn ènìyàn ní àkókò yìí èmi àti ìdílé mi kọjá láti wọnú ẹ̀ Gbogbo ìjì àti afẹ́fẹ́ coronavirus Every winds and storm of tó coronavirus ti wọ ilé sí ilé ní àkókò yìí. that's going from one houses to other. Lórúkọ Jésù, In the name of wọ́n Jesus, kọjálẹ̀. I reject. Ilé mi ò ṣe ibi tó lè wọ̀. My house is not your dwelling place. Lánàá padà. Backfire by fire. Àdúrà. Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo ìjì àti afẹ́fẹ́ coronavirus tó ń wọ ilé sílé ní àkókò yìí ó kọ̀ jálẹ̀ ó lè wọlé wọnú ilé yìí padà. In Jesus' name, Amen. Amen. Gbogbo àwọn ìdílé kankan yẹ múra lákòókò yìí. Please, every family here, be serious and Kí ẹ prepared. gbọ́ àdúrà lákòókò yẹn ju ẹ gbàdúrà ẹ That is faraya. listening to this prayer at this moment, tell yourself apart. Gbogbo àlejò àìsàn nínú ilé mi ní àkókò yìí. Every stranger of sickness in my family at this Ní moment. orúkọ Jésù. In the name of Jesus. Ẹ jáde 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 jáde. Àdúrà. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo àlejò àìsàn nínú ilé mi ní àkókò yìí lórúkọ Jésù lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde lọ́nà jáde. In Jesus' name, Lord. Sọ pé ní àkókò coronavirus yìí, That in the time of this coronavirus, èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ me and my family will reject láti fi ẹ̀mí ara wa dí. to use our life for COVID-19. Wàá sọ́lẹ̀ méje. You will Ìdílé say tó bá ń it gbọ́ mi 7 ní òru òní. Every family listen to me tonight. Wàá sọ́lẹ̀ méje. You will say 7 good Pé times èmi àti ìdílé mi kọjá láti fi ẹ̀mí ara wa dí. that me and my family will reject to use Ariwo our àdúrà life. dà. Pray. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ o ní àkókò coronavirus yìí èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti fi ẹ̀mí ara wa dí. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti fi ẹ̀mí ara wa dí. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti fi ẹ̀mí ara wa dí. Èmi àti ìdílé mi kọ̀ jálẹ̀ láti fi ẹ̀mí ara wa dí. In Jesus' name, my Lord. Wọ́n ní pé kó faraya gidi. I want you to tell yourself apart Ẹ̀yin seriously. ìdílé kọ̀ọ̀kan ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà yìí dáadáa. Please, some family, pray Màmá this yìí gbàdúrà fáwọn ọmọ rẹ̀. prayer. Hey, this woman, pray for your children. Wàá wá dárúkọ ara rẹ̀. You now mention your name. Wàá dárúkọ ìdílé ẹ̀ báyìí. Mention your family's name. Èmi Samson kọ̀ jálẹ̀ I, Oluwafemi, reject ní orúkọ Jésù in the name of Jesus láti fi ọmọ ìyàwó àbí ọkọ rúbọ ní àkókò coronavirus. that I will use my wife, husband, children to sacrifice for coronavirus at this moment. Wàá ní èmi Samson mo That kọ̀ jálẹ̀ I, Oluwafemi, I reject ní àkókò yìí in this time láti fi ọmọ ìyàwó àbọ̀kọ rúbọ to use my wife, husband, and ní children àkókò to coronavirus yìí. in the time of Wàá coronavirus. sọ́lẹ̀ méje. You say 7 times. Àdúrà dà. Pray. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ èmi Joseph mo kọ̀ jálẹ̀ láti fi àwọn ìdílé mi àwọn àbúrò mi àwọn ọmọ mi àti ìyàwó mi ìdílé mi lápapọ̀ fi irúfọ ní àkókò coronavirus mo kọ̀ jálẹ̀ lórúkọ Jésù mo kọ̀ jálẹ̀ lórúkọ Jésù. In Jesus' name, my Lord. Amen. Lórí ìfihàn tọ́lọ́ fi hàn mi. Concerning the revelation God showed me, Kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi lóru òní máa gbàdúrà yìí. let everyone listen to me tonight. Pray. Gbogbo ìpè ìjayà lórí ọmọ, ọkọ àbí ìyàwó ní oṣù yìí. Every terrible sudden call over my wife, children, and husband in this month, Ní orúkọ Jésù in the name of Jesus,
kò ní ṣẹ. It will not come to pass. Kò ń ṣe ìpín mi àti ìdílé mi. It is not me and my family Dá portion. padà kí n lọ́nà padà. Return it back and catch fire. Ohun t'Olúwa sọ ni wípé What God is saying is wọ́n máa that pe àwọn èèyàn kan ní ìpè ìjayà. they will call some people Bí suddenly. ọkọ yín ṣe ń bọ̀ kankan ṣẹlẹ̀ o. That your husband is coming, Bí something ọmọ yín ṣe ń bọ̀ happen. láti ibi kan kankan ṣẹlẹ̀ o. As your children is coming, something Àdúrà happen. ni pé kò ní jẹ́ ìpín rẹ̀. My prayer that will never be your portion. Wọ́n ní kó la iná padà. Àdúrà. Ẹ̀mí mímọ́ gbogbo ìpè ìjáyà gbogbo ìpè ibi lórí ayé mi àti ìdílé mi àtàwọn ní àtàwọn ní àtàwọn Lánà padà. nínú oṣù yìí gbogbo ìpele lórúkọ Jésù padà padà yọ̀nà padà Ní lára àwọn ìfihàn tọ́lọ̀ fi hàn mí I sí. say concerning the revelation God Pariwo lọ́wọ́ ẹ. shout Gbogbo ohun àjèjì every strange voices tó ń pè mí àti ìdílé mi wá sí inú ìsà òkú. calling me and my family member inside the grave. Lórúkọ Jésù kò ń ṣe tèmi. In the name of Jesus, it will never be our portion. Dákẹ́jẹ́. Silence. Lọ́nà padà. Buffer the Àdúrà. In the name of ẹ̀mí mímọ́ gbogbo ohun àjèjì gbogbo àti ìdílé mi wá sí ní ìsà òkú gbogbo ìdálé lórúkọ Jésù dáná padà in Jesus' name alone. Ẹnìkan tó ń gbọ́ mi lóru òní. One person listening to me tonight. Àìsàn kan máa ń lọ ó máa ń bọ̀. There's a sickness in your life that off and on. It will Ìṣòro off kan wà tó and on. máa ń lọ tó máa ń bọ̀. There's a problem that go and come. Òpin ti dé báyìí o. End has come. Pariwo. Shout. Gbogbo fa òmìnira ìgbà díẹ̀. Every arrow of little freedom. Ó ti pẹ́ tí o ti fẹ́ báyé mi jẹ́ jìnnà. It's been long that I want to destroy my life. Àṣírí ẹ ti tú báyìí o. Your secret have exposed now. Jáde kúrò nínú ayé mi. Come out of my life. Lọ́nà padà. Bàbá àdúrà. ẹ̀mí mímọ́ gbogbo ọ̀fà òmìnira ìgbà díẹ̀ àti ìṣiṣẹ́ nínú ayé mi àfẹ́gbọ́ ẹ̀dì dúró Àwọn oníwọ̀ tó bá ń jọmọ ológo tó ń gbọ́ mi lóru òní. I say, if you know that you have glory and you are listening to me, Pé iná Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta. call the fire of God 3 times Kó dẹ̀ gbàdúrà ẹni gidi. and pray this prayer fervently. Gbogbo ìránṣẹ́ àkísà Every messenger of rag tí ó ti ní májẹ̀mú pẹ̀lú ògo àti àyànmọ́ mi. that have a covenant with my destiny and my Mo glory, pàṣẹ lórúkọ Jésù. I decree in the name of Jesus. Lẹ́ẹ̀mẹ́ jáde kúrò lára mi. gbogbo ìránṣẹ́ àkísà ó ti ní bàjẹ́ fún àti ìgbẹ̀gbẹ̀ gbogbo ayé pàṣẹ In Jesus' name, my Lord. Tó bá jẹ́ bàbá àti ìyá tó ń gbọ́ mi lóru òní. If you are a father and a mother Àbí listening wọ́n tó to me jẹ́ tonight, grandpa àti grandma. or you are a grandparent, Gbàdúrà yìí o. pray this prayer Nítorí ayé àwọn ọmọ yín. because the life of your children. Ẹ fara ẹ nínú àdúrà. Now, turn yourself apart inside this prayer. Kakapole masaka. Báyìí masakapole. Pariwo lọ́ra. Shout! Gbogbo ọjọ́ ikú tí a ti parí nínú ìjọba òkùnkùn. The day of death that they have finalized in the kingdom of Lòdì sí darkness ẹ̀mí àti ìdílé mi. against me and my family. Lórúkọ Jésù kò ń ṣe tèmi. In the name of Jesus, it will never be our Kò portion dẹ̀ ní ṣẹ. and it will not come to pass. Dá padà kó lánà padà. Turn it back and Àdúrà. pray. gbogbo iṣẹ́ ikú tí a ti parí nínú ìjọba òkú díẹ̀ ayé mi àti ìdílé mi yóò So in Jesus' name, alone. Àní Ọlọ́run tó fi àwọn àṣírí kan hàn sí. God show me another revelation. Pariwo. Shout! Gbogbo ìjà omi àti ìjà iná Every threatening of fire and water tí àwọn ọ̀tá ti parí nínú ẹ̀mí lòdì sí ẹ̀mí àti ìdílé mi. that the enemy have finalized in the spirit realm against me and my family. Wọ́n ti parí iṣẹ́ nínú ẹ̀mí. They have finished the work in the spirit. Ìjà omi àti ìjà iná That the threatening of fire and water, wà kórè lójijì.
omi kan kò ṣẹlẹ̀ á kò gbé ìwà tìdílé ẹ̀ lọ. That suddenly you just see that there will be a water that will take you and your family away. Iná kan á dẹ̀ máa jà láti ilé kan sí ilé kan á dẹ̀ bọ́ sọ́dọ̀ tí. Maybe one fire is burning one house and I drop inside your house. Irọ́ ni ọ̀tá pa ìmọ̀ wọn ò lè ṣe lórí ìdílé mi. The devil is a liar. Their promise will not come to pass. Tẹ́ padà kó ńlá iná padà. Return it back and Àdúrà dà. pray. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo ìjà omi àti iná. Yóò ti parí nínú ìjọba òkùnkùn. Nítorí ayé mi àti ìdílé mi. Yóò náyà. Lọ́nà. In Jesus' name, our Lord. Ìṣẹ̀lẹ̀ ibi kan ti ṣẹlẹ̀ sí nínú ìdílé kan. Even are Ìwọ tó before ń gbọ́ mi you. lóru òní. You that are listening to me, even are before you before. Síbẹ̀ àwọn ẹni bí yóò tí ì jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Despite this evil one that have not even stopped their evil work. Gbólóhùn ọ̀rọ̀ yìí wàá sọ lẹ́ẹ̀mejì. This word, you will say it 7 times. Gbogbo ìran èṣù àti àsọtẹ́lẹ̀ èṣù kò ní ṣẹ nínú ìdílé mi. Every prophecy and the revelation of Satan will never come to pass in my Wàá sọ family. lẹ́ẹ̀mejì. You will say it. Àdúrà dà. Gbogbo ìrẹsì àti àsọtẹ́lẹ̀ oníṣẹ́ lórí ayé mi àti ìdílé mi. Gbogbo ìrẹsì àti àsọtẹ́lẹ̀ oníṣẹ́ lórí ayé mi àti ìdílé mi. Gbogbo ìrẹsì àti àsọtẹ́lẹ̀ oníṣẹ́ lórí ayé mi àti ìdílé mi. In Jesus' name. Ìjọ ọmọ ológun ń gbọ́ mi lóru òní. If you know that you are a glorious children, then you listen to me tonight. Ìkọ̀kan ń ṣẹlẹ̀ sí ẹ láti bí ọdún mẹ́wàá sọ́dún márùn-ún sẹ́yìn. There's something happened to you in the last past 5 or 10 lè years, explain ẹ̀ kò yé ẹ rárá. but you cannot even explain, you don't understand. Àkókò tùsílẹ̀ ti dé. The time of your deliverance has come. Shout! Gbogbo aṣọ ìsìnrú àti aṣọ ẹrú. Every garment of slavery and maid, Lójú ayé tàbí lójú àlá. physically or in my dream. Gbọ́ mi dáadáa. Listen to me carefully. Aṣọ ìsìnrú àti aṣọ ẹrú. Every garment of slavery and maid, Lójú ayé tàbí lójú àlá. physically or in my dream. Iná bọ́ lọ́rùn. Fire of God. Wàá sọ lẹ́ẹ̀mejì pé iná bọ́ lọ́rùn. Six, seven, Iná bọ́ lọ́rùn. five, Àdúrà. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo aṣọ ìsìnrú àti aṣọ ẹrú. Èyí tí a gbé kọ́ mi lọ́rùn. Ọ̀sìn ti tó. Ó dára bẹ́ẹ̀. That is good. Ìtúsílẹ̀ ti ń farahàn báyìí. Deliverance is appearing now. Ìdáde ti jẹ́ tiẹ̀ báyìí o. Freedom is yours now. Bọ́lá. Shout from the bottom of your heart. Wàá tún gba ilé náà dáadáa. Now you will pray this one very, very well. Tó bá ti kú díẹ̀ fún ẹ tó fẹ́ débi ayọ̀ ẹ. Anytime that it remains a little for you to enter into your joy, Agbára kan wà, ọwọ́ àjèjì kan wà. there's one power, there's one strange hand. Tó bá ti ń gòkè lọ pé ó kú díẹ̀ pé kó gbá ire yẹn mú. Immediately you are climbing higher to grab that Ọwọ́ goodness. àjèjì kan máa ń já ẹ bọ́. That one stranger will always pull you down. Ọwọ́ àjèjì kan máa ń rẹ̀ ẹ́ sílẹ̀. One stranger always suppress you. Àkókò ti tó. Time has come. Gbogbo ọwọ́ àjèjì tó ń já mi bọ́. Every strange hand that always pull me down. Gbogbo ọwọ́ àjèjì tó ń rẹ̀ mí sílẹ̀. Every stranger that always oppress me. Àkókò ẹ ti tó. Your time has come. Lábọ́ lójijì. Catch fire so Àdúrà. Ẹ̀mí mímọ́. Gbogbo ọwọ́ àjèjì tó máa ń dá mi bọ́. Gbogbo ọwọ́ àjèjì tó máa ń rẹ̀ mí sílẹ̀. Ní àkókò ìṣẹ̀lẹ̀ mi kò fẹ́ ṣe dà mí. Abiyamọ jọ̀ọ́ má ṣeré nínú àdúrà yìí. Please, mothers, don't pray inside this Agbára prayer. Ọlọ́run rìn, agbára Ọlọ́run ṣiṣẹ́. Thank God is moving and doing Ìdè mighty ń work. já, ilẹ̀kùn ń ṣí fún àwọn ènìyàn. And chains have been breaking and doors are open to Jọ̀ọ́ ẹ people. má fàdúrà ìṣeré. Don't joke with this prayer. Gbogbo alágbára jẹ́ o. Every power of Tí ó ń witches ṣiṣẹ́ ìparun òjijì. doing the work of destruction Nínú ẹ̀mí lòdì sí èmi àti ìdílé mi. in the spirit against me and my family. Lórúkọ Jésù. In the name of Ó Jesus, lè rí iṣẹ́ mọ́. we don't succeed anymore. Dẹ́ padà kó lá iná parí ẹ̀. Tell you about that catch fire. Àdúrà. Yorùbá Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo alágbára ayé tó ń ṣiṣẹ́ ìparun òjijì lórí ayé mi
òjijì lónìí. Òpin dé báyìí lónìí. Lọ́nà. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Wá pariwo àdúrà yìí. You will decree this prayer point. Níbi tí àwọn àjẹ́ farapamọ́ sí jẹmi níyà nínú ìrìn àjò ayé mi. Wherever the witches are hiding, suffering me inside the journey of my Àṣírí life, ti tú o. your secrets have been exposed. Mo pàṣẹ pé kí ẹ la iná. I decree that you should burn to ashes. Iná babẹ̀ jẹ́. Fire destroy the place. Àdúrà. Pray. Lórúkọ Jésù. Níbikíbi tí àwọn àjẹ́ farapamọ́ sí jẹmi níyà nínú ìrìn àjò ayé mi. Àṣírí yìí ti tú ọ. Mo pàṣẹ pé kí ẹ lànà lórúkọ Jésù. Ẹ lànà sọ̀rọ̀ bí ẹjọ́ náà lè wí. Ẹ lànà sọ̀rọ̀. In Jesus' name, our Lord. Ní àkókò tí gbogbo nǹkan ti dojú. At this moment that things have scattered, Àkókò yìí this time, òkè ni kí a wo ká wo Jésù ó lè pilẹ̀ ṣẹ́tá láṣẹ pé gbàgbọ́. that look unto Jesus, the author and the finisher of our faith. Ó rí bẹ́ẹ̀ náà ní Bíbélì ṣùgbọ́n Ọlọ́run pèsè fáwọn ọmọ tirẹ̀. But it happened in the Bible, but God provides for his own children. Wàá sọ fún Ọlọ́run. You will tell the Wàá Lord. pariwo ògo rẹ lẹ́ẹ̀mejì. You will shout your glory 7 times. Pé ògo mi ò lẹ́ẹ̀mejì. My glory 7 times. Dìde kó bú jáde ní àkókò yìí. Arise and burst forth at this Àdúrà. Jesus' name, our Lord. Wàá tún gbàdúrà yìí. You will pray this prayer. Ṣé ti ṣetán láti gbàdúrà yìí? Are you ready to pray this prayer? Yes. Wàá sọ fún Ọlọ́run. You will tell the Lord, Olúwa, oh Lord, àánú rẹ ni a béèrè lákòókò. we ask for your mercy at this moment. Jọ ìwọ tó ń gbọ́ mi lóru òní. For those who listen to me Ọkọ tonight, tìyàwó yá ẹ dira yín mú báyìí. the couples, hold yourself Grandpa together. grandma dira yín mú báyìí. Grandparents, hold yourself. Ó yá ẹ para yín pọ̀ kẹ́ dira yín mú. Now gather yourself together and hold Olúwa ẹ and jọ̀ọ́ ẹ unity. ṣàánú fún orílẹ̀-èdè ayé. Oh Lord, have mercy all over the world. Olúwa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún ìdílé mi. Have mercy upon my family. Ìpọ́njú ti pọ̀jù, ìdààmú ti pọ̀jù. This trouble and affliction is too much. Àmọ́ ta tún lè ṣe mọ́. You don't know what else to do. A ti padà sọ́dọ̀ rẹ báyìí. We have come back to you. Ìwọ ni Alpha, ìwọ ni Omega. You are the Alpha and the Omega. Dìde àánú. Arise in mercy. Dìde àánú. Arise in mercy. Àdúrà dà. Pray. Lórúkọ Jésù. Mímọ́ Olúwa. Wá ti padà sí àdọ̀ rẹ ní àkókò Olúwa wá ṣàánú fún wa. Olúwa ti gbé kẹ́ ṣàánú fún wa. Olúwa àánú rẹ nílò lọ́wọ́ Olúwa ti gbé In kẹ́ ṣàánú Jesus' fún name, wa. my Lord. Amen. Sọ fún Ọlọ́run. Tell the Lord. Olúwa fi mí sípò tí ó rọ̀ mí lọ́rùn Father Lord, put me in a position that will make everything to be láti easy pàdé for ẹni me. tí ó ràn mí lọ́wọ́. To meet my helper. Oh my God, ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, Kò sẹ́kẹ́yìn tó lè ràn ẹ́ lọ́wọ́ láàkókò yìí o. no one can help you at this moment Àfi Ọlọ́run nìkan ṣoṣo. except the living Olórin God. yẹn wípé, The songwriter says, mo gbójú mi sókè I look up sórí unto òkè you, wọ́n ní to the hills, ìrànlọ́wọ́ mi. my help, Látòkè not wá. from up. Olúwa, Oh Lord, ẹ fi mí sí ipò place me in a position tí ó ràn mí lọ́rùn that will make it easy láti for pàdé me ẹni tó ṣe mí lóore. to meet my helper. Ìwọ tó bá jọmọ Ọlọ́run You that are a child of tó God, ń gbọ́ mi lóru and you're òní, listening to me ó tonight, yá gbàdúrà bẹ́ẹ̀. pray. Ní orúkọ Jésù. Mímọ́ Olúwa. Ẹ fi mí sí ipò tó máa ràn mí lọ́wọ́ láti pàdé ẹni tó máa ràn mí lọ́wọ́. Ní àkókò yìí Olúwa. Ẹ fi mí sí ipò tó máa ràn mí lọ́rùn láti pàdé ẹni tó máa ṣe mí lóore. Láti pàdé ẹni tó máa ràn mí lọ́wọ́. Láti pàdé ẹni tó máa ṣe mí lóore. Olúwa fi mí sí ipò tó máa ràn mí lọ́rùn láti pàdé ẹni tó máa ràn mí lọ́wọ́. Sọ Amen. fún Olúwa Tell the Lord, pé Olúwa, oh Lord, ẹni tó ti ṣetán láti ràn mí lọ́wọ́, that person that is ready to help me, láti gbọ́n ìyà àti ìṣẹ́kù lára mi to lákòókò yìí. shake off every suffering and poverty away from my life. Aláàánú, My helper, aláàánú mi. my helper. Olúwa, mo fẹ́ pàdé aláàánú mi sẹ́. Oh Lord, I want to meet my helper. Ẹni tó gbọ́n ìyà kù lára mi. The person that will shake off every Tó mú mi suffering, kúrò nínú ipò tí mo wà yìí. that will take me away from this position. I am. Àdúrà dà. Pray. Ní orúkọ Jésù. Mímọ́ Olúwa. Mo fẹ́ aláàánú ni mo fẹ́ tó máa gbẹ ìyà ayé mi tó máa mú mi kúrò nípò ìṣẹ́ àti ìyà tí mo wà yìí. Olúwa rán sí mi. Jésù aláàánú náà sí wa. In Jesus' name, my Lord. Amen. Ẹlẹ́rù ni ọba àwọn ọba ayérayé nínú àwọn ọ̀run. The mighty one, the King of Kings. Ìwọ la fi gbogbo ògo àti ọlá fún ní àkókò yìí. You are the one we give all glory and honor back to at this Kò síbi moment. tá a tún lè lọ
There's nowhere else to kò go. sẹ́ńtà tí lè sáré lọ báyìí. There's no one to run to. ó ní ẹ wá sọ́dọ̀ mi He said, come unto me, gbogbo ẹ̀ tí ń ṣiṣẹ́ all ye that tí a labor dẹrù wo lé and lórí. heavy laden, ó lè mi ó fèsì mi fún ọkàn. and I will give you rest. asátọ̀ ẹ wá Olódùmarè. We run unto you, Almighty. asátọ̀ ẹ wá ẹni tó dáyà àti We ọ̀run. have come unto you, the one that created heaven and the earth. àánú rẹ tó ṣògo lórí ìdájọ́. Your mercy that overthrow judgment, ẹ rán sí ìdílé mi lákòókò yìí. send it to my family at this moment. ẹ rán sí ìdílé ayé àwọn èèyàn tó ń gbọ́ mi lóru òní. And send it to the family of those who are listening to me. ìdílé kọ̀ọ̀kan tó ń gbọ́hùn mi lóru òní. Every family listening to me tonight. àánú ni mo béèrè. I ask for mercy. gbé dìde fún wa. Mercy for them. Ọlọ́run níbikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé. Stand up wherever you are in all over the world. Èmi ò fẹ́ mọ wàhálà àti ìdààmú tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè ayé. I don't want to know the tribulation going around the world. Fún Ọlọ́run mi ohun gbogbo ti di ṣíṣe o. With my God, all things are Ẹ possible. lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà. God, receive mercy, receive mercy, receive mercy. Àánú gbà, ẹ lọ rí àánú gbà, ẹ lọ rí àánú gbà. God, receive mercy, God, receive mercy, God, receive mercy. Ṣé ti pẹ́ lọ́wọ́ ẹ̀? For those who have lost their Mo job, pa láṣẹ. I decree Ọlọ́run kó gbé aláàánú dìde fún ẹ lórúkọ God Jésù. should raise an helper for you. Ọ̀pẹ tí bí ipa tí kò sọ́nà àbáyọ. Those who are hungry, there is no way for you. Ìrànlọ́wọ́ kó jáde fún wa báyọ̀. Let help come out for you. Pariwo lóhùn rárá. I shout from the bottom of my heart. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn. The helper of the needy. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn. Helper of the needy. Ìrànlọ́wọ́ aláìlẹ́nìyàn. Helper of the needy. Gbogbo àgbáyé o. The onward. Ẹ gbà sínú ayé yín lórúkọ Jésù. Civilize life in the Ó ṣeun ẹlẹ́dàá pé ti gbọ́ àdúrà. Thank you, Creator, for your answer. Ìwọ la fi gbogbo ògo àtọ́lá fún. We return glory and honor back to Ògo ni fún orúkọ yín lókè you. ọ̀run. Lose your name in our hands. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. A dúpẹ́ fún Ọlọ́run We thank God fún tọ́lọ́run ti ṣe. for what God has done. Adẹ̀yàn Ọlọ́run lógo We praise Him pé àdúrà wa ti gbà lóru òní. that our prayer has been answered tonight. Mo rò pé kò tí ì parí. I noticed that He has not finished. Ọlọ́run ìfẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan. Ọlọ́run ìfẹ́ ṣe àwọn ìyanu kan. God still wants to do some wonder and talk. Pàdé mi sí part 4 bákan náà. Meet me in part 4. Ẹ ká ṣe oore ọ̀fẹ́. Let us share the grace in fellowship. Ṣùgbọ́n má gbàgbé But don't forget, share program káàkiri gbogbo share àgbáyé. this program around the Àánú world. Ọlọ́run á dìde fún ẹ. And the message of God will Ìjọ have. ìfẹ́ yìí kù sí Olúwa wa. Amen. Ìfẹ́ mọ́tò Ọlọ́run. Amen. Ẹ̀pọ̀tẹ̀ mímọ́. Amen. Kó máa bá a gbé. Amen. Kó máa bá a lọ. Amen. Láì àti láláì. Amen. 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 In Jesus. Ẹ kàkà lórí àmì yìí sólúwa. Want to go. Hallelujah! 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 Hallelujah!